ẹ dákun kí n mọ jẹ láàárọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ bá ń wò. tẹ́ ẹ jẹ láàárọ̀ yìí ló kàn mí pẹ̀lú ṣe ìwọ̀n a máa gbé fájẹlẹ̀ ń bí pé kí ni tẹ́ ẹ jẹ kẹjá tí mo jẹ gbèsè bẹ́ẹ̀ sì jẹ gbèsè gan kò kàn mí. kò ní í yọ. kò ní yẹ babaláwo. ọjà wèrè lọ títún pé láàrẹ babaláwo wájú ta ló ti pé láàrẹ babaláwo. tó bá lọ lè sọ̀rọ̀ tó sọ tó bá lọ lè sọ nífẹ̀ẹ́ àbí lóṣogbo wọ́n gbé ọlù ni àbí kan fi ọjọ́ nǹkan kí ni ń ṣe ọ. ọbẹ̀ làwọ̀. àwọn tèmi mọ̀ tán ṣiṣẹ́ ìkẹsẹ́ rárá àdábà iná bá káàkiri. ọwọ́ àṣetán ọmọ ọjà tán ìpọ̀n ọkù kékeré ọjà àwọn ọmọ rẹ wọ́n fi sọ́run wọ́n ń pera rẹ ní tọ́ ọ̀jẹ̀. ilé tó ọ̀nà gbègbè báyìí ṣé ń dùn ọ ni. kí ni ọdún yẹn ọsí èrè ni látàárọ̀ mo dúró ìbọn sọ̀rọ̀ ẹ kò sọ fún mi pé asla fista kí n sọ fún ọ pé wà kí n sọ pé lẹ́lẹ́ kọ́líìkì ni mo pé kọ́líìkì kan náà jọ lèmi àti ẹ. ṣé ojú tiẹ̀ fọ́ ọ̀rí náà pé mo wà gbádá ṣé wọn ò wà gbádá ojú tiẹ̀ fọ́ ọ̀gbọ́n òwò pẹ̀tọ̀ ìtẹ́tẹ́ ni yìí ṣe o. tó bá ti pè mí kọ́bílẹ̀dì lẹ́ẹ̀mejì orí mi ó ti pé àyè èèyàn bíi tèmi ní báyìí iṣẹ́ kan náà làjọ ń ṣe. ṣé ìwò gbọ́dọ̀ ọ̀nàdébù ṣe mi. ọ̀nàdébù òfòwò máa ń ṣe aṣímí balẹ̀. ọ̀nàdébù òfòwò ni ọ́. mo kàn ọkọ̀ ǹgọ́ lórí. tí wọ́n fẹ́ ọfẹ́ sí èrè mọ́tìlẹ̀ ní sọ́jà wèrè ni àjọfẹ́ kí fún ọ ní ẹ̀sẹ̀ lẹ́nu wàhálà yìí yọ ẹ̀yìn ẹ̀. ó lè òṣì wá kọ́